tiri ko duwe ko ni mi agun iya ja mi mo ko ti ko so fa ki to jifa ifamilari itan so fa nesi e wa nko mo saere ese mi fe le kan mi ni eti pe bawo ni se di fa ni ogo tabi ni emi te bi o fe le ka momo tan bi mo lasiko to donkun yan iyan mama laye nko nigba obe ohun be su ta lo wa mo igba ye ki to ri cream fi para ko to ma dan ara ti ko aparu paru siwaju ki to le mu owo obo apori owo nla na mo si se ase la ato oba lojo yo ise mi to ti yo ko ma se baje laye mo mo dupe o oba oke o seun. Mo be lohun to se tu adun koda ku jowo ko ma ma gbadun lo lo jo pe ni adun ibere oju e paro bismillah mo be lohun to se tu adun koda ku jowo ko ma ma gbadun lo ajo jo pe ni adun la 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 ajika ti bi olohun adun apede dolu olohun to dun ti ki kori ti o ladun eni opo finu e se bubi akanka telebun to yato si tawon alayoju na to pede lalai lagboye so mi doga oga kan to ma se beti owo ya opo owo ya opa aigba le o da mi pada toro lohun lo so mi di rayo fun gogo lori re yan ori ni abo wo be o ori ni abo wo be mo dupa fo lohun ti o je n wa bi alaisi mo la mi ayo mo di kan ninu aje kan alhamdulillah bi anashe lohun to se wa se ko da ko jo wa sile laani egun e wawo mayo o se wa ndan to dun wo ko to de ni ekun ti tele ka to mo na ale ko ni sonu ki gbo to di ile oro wa sa ma ma ku ko ori ti re ru ka to ra so ara wa ni o ati kokora ka to le ma rin ka to lokun akola agun ka to le ru ori ti gberu ri o laye nbi ka to le debi ti ahun re a ma ko tebi ta o le ru ati te omi ka to te yan rin la teru adi mo kan ti ropo ta lawo oba le mo kan ti ropo ta lawo loju oye mi pore yeye di yeye fun mi ni gbeyin oba to la na le ni o se mo so ko se ando jo pe ni mo du pe ni kare mo du lo ya to se ko da ko mama ala nu lo se pe mi ole ala ile ni amo ma wa do seda ise mi o gbe baye mi seda yi ni ti nunu o se alawo mo ranu lona ti oro ola n gori ola ikepo mo n gbabukun lona kona iyanju yo lona ayo aye mi wu mi abudulayi o abdulayi omo sarumi aye mi wu mi abudulayi ola ide mo ranu gba ayila ori mi kake eni laye so mi di rayo omo sarumi ni ilu ibadan mo ri ba ti se mo rana gbe ọgbọ́n mi ò tó ń tọ́ba mi àṣẹdá kó ṣe fún mi lọ́nà ayọ̀ máa fi san tọ́ba lókè o máa fi san tọ́ba lókè ti ṣe tó ga ti lè kàtà bá ti lè mí ṣàlọ́jọ́ èmi january wa òun ò wáyé àdéhùn ọjọ́ pé àdéhùn ọjọ́ pé mo sáré sáré ọlọ́run mi ò máa ṣe ọmọ mọ́. Ọba náà ní ìṣẹ́ mi odò, mo bá ń ṣayé mi dídẹ̀.
aye wa so bi di title ti won so every angle o se adi se dara mi se mi aye mi ladun o bi aye mi ni dela ile aye mi tuna o tu se fun mi ni temi se mi aye mi ladun o bi aye mi ni dela mo ri awa fi sapo mo ri awa lo ni eye se mi aye mi ladun o bi aye mi ni dela ani ati abudu lai ani lade mo layo omo saru mi mo leto fule aye mi tele sugba bi ti o ba gba ya si mi tu joju po mo dupe o se alawo leyin ope alawo ope o bi mi lokan se ba won lo so loko mi wa saye mo ki baba ali aji wa wa hapu ateja re saru mi se ba won sa ni fada mi ali aja fatima amoka ade alaja mo se ba won sa ni moda agbaye pe o mama ni kurewerewe ami